Alayiki gòdì Eniola òkú ọdún òní lágbára lọ́hùn ọba kórìjẹ́ òpẹ́ láyé o. Ọmọ ọlọ́jọ́ bí ó yá gbéra lé òdìjẹ́ kọ́ wá dúpẹ́ lọ́wọ́ lọ́hùn ọba tó dá ẹ sí náà. Torí ọjọ́ ìbí rẹ̀ ò ní lórí tó kẹ́ Adéjọkẹ́ o. Bébí rẹ̀ gidi ló fi gbé mi débi. Ó ní àlámọ̀wọ́ màlárí ọ̀jẹ̀ wá bá ń kẹ́ni rere o. Wá bá ń kádùn bárí mo tó ṣí. Wá bá ń kẹ́ni ọlá. Wá bá ń kẹ́ni tó mọ kẹ́ni. Wá bá ń kẹ́ni tí mo rí tinú mi dùn tayọ̀ mi kún. Ó ti sọdún èyí náà. Eniola lágbára ìlọ́wọ̀n ọba onítọ̀rọ̀ jẹ láyé. Ọ̀kàrẹ̀ láì ò Saki nílé bàbá rẹ̀. Ọmọ ògùn òrọ̀kì àgbẹ̀dẹ òrọ̀ bàtà. Rèní mọ́kù ni ọ́. Ọmọ awúkọ́ pìnrin bí ẹni bá fọmọ agun fẹ́ kiri bí ẹni ojókù nírè. Ayérò ń fẹ́ ní bàbá rẹ̀ màmá dọ́kan bí owó gbèsò máa tọrùn bẹ́ẹ̀ bí àlè. Adọ́kan lójú àgbàrá kíyẹ̀rìn ọmọ gbọ́n sí ni. Ìbá tètè dáyé ọmọ ẹni mẹ́ta ní ìbájẹ́lé bàbá rẹ̀. Ìbájọ́ máa lákàrà máa jẹ wówó. Ìbájọ́ mo ní gúgúrú máa rórí wọn sẹ́nu. Ìbájọ́ máa lágbẹ̀dẹ̀ máa yá àfínà máa dú lójú máa dú lẹ́nu ogun mi ṣùṣù lọ́nà tirẹ̀. Bí ó sọ níre àlè roko ilé bàbá rẹ̀ bí ó sọ níre àlè yẹnà. Ọ̀sà mọ̀ pé bí ọba sọ níre àní ti kódógbé ẹrú síwájú. Eniola ẹrú oníre torí hùn nírọ̀kọ́ ìwọ̀fọ̀ oníre wọn arọ̀ gbàdà. Ọmọ bíbí oníre wọn rẹ mú ṣe kélé. Ìwọ lọmọ ológun tí ó ní kiri ọ̀sàfàrí oníkọjà. Bọ́bá di ìjọjà ẹ̀ránṣẹ́ pọ̀ sàfàrí ilé bàbá rẹ̀ tọ́ba di ju ẹ̀ránṣẹ́ pọ̀ lógun. Ìrèní mògùn ọmọ awúlẹ̀ gbọ́rọ̀ ti wẹ́wẹ́ kò jẹ́ lé náà jà sàbẹ́lẹ̀ bàbá rẹ̀ oṣù wẹ́wẹ́ kò jẹ́ lé náà jà tirẹ̀. Èjì dòjò dá èjì ọ̀bà tètè dá ilé náà jà ní mògùn dalẹ̀. Ìrẹ́ ló ti ń bọ̀ lọ bá mọ́kọ́ lọ́wọ́ wọn ò ní bọ́ mùsùlùmọ̀ lọ́nà oko mi ogun mi ṣuṣu lọ́nà tirẹ̀. Méje lògùn ní enílé bàbá rẹ̀ ògùn alára gbajá ògùn onírè wọn pàgbò ògùn gbajá mọ ìròrí níjẹ ògùn oníkọlà wọn amújẹ ògùn mọ́làmọ́là wọn ajẹkuru funfun ògùn wádòwádò ẹja abúníjẹ wọn fàgbọ́ lọ ní ọlọ́yà nìyá mi lè mọ mú jago afánjago ṣé tó bá ṣọdún mọ̀lẹ́ ṣé wọ́n pọmọ lè mọ̀ mú kankan ní koríkodò tí irú tójó tẹrùn àwọn kan ní bòkú bá pọ̀ lódò àwọn ọmọ ọ̀gbọ̀n lóko fún ọmọ kó ṣàtìgbálẹ̀ gbòdògbò kò bá tẹni lọ́wọ́ ẹni lógún lé bàbá rẹ̀ ogun mi ṣùṣù lọ́nà tirẹ̀. Agbára yóò ọ̀rọ̀ wa pẹ́ láyé títí Eniola bá ní òkú láṣáájú ẹ̀ kú bàbá lámọ̀ ní ọ̀la lámọ̀ ẹ̀nà lọ́sẹ̀ tí ń pè kúrò ojú ọ̀nà ọdọọdún àròrògbò ọdọọdún lára wùsà ọdọọdún lára mọ́ọ̀bì lórí àjẹ tọdún bá ti dún pèrègbó àmàwọ̀ tuntun bọ̀ wáyé ayé ọdọọdún ní sàpọ̀rúwé ọdọọdún lèrú wa ń wà láàlà ó ti wá ṣọdún èyí náà nù ó ṣe nínú aláṣọ ohun ìlera tó péye ọdún tí ń bọ̀ abá ọ láyé ìgbàlẹ̀ rẹ̀ lé ní àwọlé rẹ̀ lé ní ẹ̀ṣẹ́ àti ẹ̀tí rí parẹ́wà lọ́kùnrin ni àmọ́ lára bíi ti ọ̀gẹ̀dẹ̀ ó mọ lẹ́sẹ̀ bí aláàrí mọ lẹ́sẹ̀ orí tó kí Adéjọkẹ́ ló pé kí n mọ̀ kí ẹ kú ọdún happy birthday to you o gòdì Eniola lágbára ìlọ́wọ́ ọba kórìmọ́jọ́ ọ̀kanjúkú tó bá fi ọ́ léèrè pé ta ló kọrin ewì fún ẹ lọ́dún ọdún iná jẹ́ kọ́mọ iye wọn àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni ní olódù ọba ọmọ atẹ́ni kí n tó gbọ́ rẹ long life and prosperity o.